bílù ṣe rí báńkì wọ́n fún yà lówó wọ́n fi interest sí lẹ́yìn bá ní ìdòwò fún business ó yí oníkálukú ìlú tough ló tọ́ anybody tí bá ń sọ mí ń parọ́ ni ṣùgbọ́n owó báńkì kọ́ ni solution rẹ̀ kọ́dọ̀ owó tí ò ní interest gan kan solution rẹ̀ how sure are we pé kọ́dà kan fún yà lówó kó má ní interest business wò lẹ́fẹ́ fi ṣe nílùú yìí tí ò ní lánà ká tún wá sọ pé tí wọ́n lọ bọ ní interest wọn lé ọ káàkiri báńkì tó lóun fẹ́ fún ọ ní interest kò fẹ́ràn rẹ o òun fẹ́ fìwọ náà kó lówó ni ó fẹ́ fi ọ ṣe ní business ni kò jọ bí ṣe ń ṣe bí pé òun fẹ́ràn rẹ nígbà tó bá fún ọ tán kò ní gbọ́ ẹjọ́ pé business ò lọ tọ̀ṣẹ́ tó bá padà wá dé tó bá padà wá lana kí lára wá wí ribako ni solution wípé a ní nǹkan bá le in fact ní irú táìmù yìí gangan ló yẹ kí mo fà yẹn ní interest free ẹgbọ́n mi ìnira ńláńlá ni ṣe ẹgbẹ́ ìbá ti wà ní ṣiṣẹ́ sàn oúnjẹ jẹ tó sì wà employed irú táìmù yìí gan kọ́ lè yàn ń wá owó tí kí ò ní interest gan àti fi ṣe business tí ò tí ì ṣe rí ká tó wá sọ èyí tó ní interest nǹkan ò stable rárá nísìn kò sí certainty ẹn tó sì lóun fẹ́ fún ọ ní kíní lóun náà kọ òun náà gọ yóò gbé lórí nǹkan tó fi pé ẹkún náà lè 70% owó ń gbà lọ́wọ́ rẹ lẹ́yìn tó bá gbogbo rẹ jẹ tán so kìí ṣe solution èmi feel pé now ká sì depend lórí àwọn friends family members àtàwọn associate tá a náà bá ní lágbájá ìwọ náà ṣàwọ situation mi gbogbo èèyàn bá ṣàti ẹgbẹ́ sọ sáà mọ̀ mí lè má wà báyìí níṣẹ́ ẹ̀ fún alẹ́ kan káà ẹ̀sùpẹ́ eléyìí ìyẹn yóò ṣe sọ ẹni náà gbogbo èèyàn yẹn orí bá hàrọ̀ mú ni kọ́ra bí nǹkan bá le ẹgbọ́ àǹdà ó gba àwọn èèyàn tán ti fi ọ̀rọ̀ líle náà fi ṣe ó gba àwọn èèyàn míì bẹ́tọ̀ ìwé kọ́ra gan àwọn dé loan sharks wọ́n pè wọ́n tẹ́lòmíì ti gbé owó lóun fẹ́ fún 10,000 kí nìkan ó kó nígbà kan ó tún bá ṣe 10,000 ó tún lè náà ó tún wọ̀ ó gba 10,000 ó lè náà báwọn ṣe release contact rẹ̀ lọ wọ́n ṣe ń pàna rẹ̀ náà ń pè kí nìkan náà ń pè kí nìkan tọ̀ ẹ má kó sí wọn lọ́wọ́ o ẹ bá kó sí wọn lọ́wọ́ tẹ̀yìn lè kọ̀ méjì suicide o ẹ gbọ́ báńkì ò ya dèdè rí o òun náà ó fẹ́ kówó tòun náà lè kù ni kọ́dà àwọn tó ń fún ní owó tí ì ṣe interest gan kọ́ ńlá náà mẹ́ẹ̀ kí n tẹ̀ yín àbẹ́lọ́ ọba kò tún mi wá ṣe pé nǹkan rọrùn báyìí nígbà tí nǹkan bá tribe náà lèyàn ní the capital láti ibi iṣẹ́ kìí nígbà tí nǹkan ò bá sáté ọ̀tọ̀rọ̀ kó kálukú náà fi pé we can just continue like this ẹ jẹ́ ká jarun pálu àwọn tó jọ rẹ̀ wá then ká jarun pálu tá a bá ti ń ṣiṣẹ́ then ká sì má ní lọ́kà pé bóyá owó nìkan lẹ́yìn owó ní tó wà ní the business ju owó nìkan lọ ó ju bẹ́ẹ̀ lọ o ní tèmi advice mi kò sẹ́ni nǹkan tó bá yẹ pé tẹ́ ẹ̀ bá ń sọ nísìnyí pé wọ́n ní alágbájá o ó ti wá wá gbogbo ọ̀nà kò rí ó wá fẹ́ fi ṣe nǹkan tó kàn bíi pé nípa àwọn nípa fẹ́ lé mi kó lé mo fẹ́ sanwó rent yes àbọ̀ yẹn bọ̀ pé mo fẹ́ bọ owó interest in business ṣé ó ṣùgbọ́n pa business ni èèyàn ò lè pass the patrol akẹ́yìn lọ́gbà interest ọ̀ yẹn lẹ́yìn àwọn kan mọ̀ mẹ́tọ́ pé yóò dé lẹ́fù rẹ̀ wọ́n fẹ́ lé mi kó lé mo fẹ́ sanwó lé àbí orí ọmọ mi àbí nǹkan míì náà bíi pé tó wà very very important yẹn sì ti try gbogbo other means bọ pé ẹwọn ìgbín náà fẹ́ ṣe business kéèyàn tó try rẹ̀ kó náà lọ lè ṣiṣẹ́ pẹ̀lú ẹlòmíì kó wá ṣe kó àìpé tó náà bá ti ń ṣiṣẹ́ lòun náà ti gádà owó abẹ́ wọ́n ti discover rẹ̀ pé àìyàn dáadáa lágbájá ní skill ìyẹn náà sábà bí dáadáa ni ọlọ́wàlá.